Ìyànjú lédè Yorùbá, Arowoyo Bi Osupa, ẹni tí a kò lọ́nà tó múnú ẹni dùn, afúnimáwòbẹ̀, ẹni iyì, ẹni ẹ̀yẹ, aláàánú mẹ̀kúnnù, ẹnìkan tó tu gbogbo ilé lára, ìdùnnú ìlú, ààyò ọba, ọ̀rẹ́ ìjòyè, ìfẹ́ ará ìlú. Arowoyo, ọ̀rọ̀ rẹ ni mo máa ń sọ. Ọ̀pọ̀ aláìní ti ní nípasẹ̀ rẹ. O ṣe fónílé, o ṣe fàlejò, o ṣe títí tí ayé fún ọ lórúkọ. Wọ́n ń pè ọ́ ní olówó tí ń fowó ṣàánú, onító, onítàn. Òkìkí rẹ kàn ní gbogbo ìlú, àmọ́ omi inú ń kan mí nítorí mo lọ́rọ̀ kan láti bá ọ sọ. Arowoyo, mi ò ní kó o má ṣe fónílé, mi ò ní kó o gbàgbé àlejò, mi ò ní kó o jìnnà sọ́rẹ̀ẹ́, àmọ́ rántí òwe Yorùbá tó ní ẹsẹ̀ gìrìgìrì nílé ANJOFE, ANJOFE kú, ẹsẹ̀ dá. Kí ni o lérò pé ó jẹ́ kí ẹsẹ̀ dá? Nítorí pé ANJOFE kú. Arowoyo, tọ́jú ara rẹ o. Má ṣe tọ́jú àjèjì gbàgbé ọmọ onílẹ̀. Má ṣe tọ́jú ẹlòmíràn gbàgbé ara rẹ. Ọmọ rẹ lára rẹ, aya rẹ lára rẹ, ọkọ rẹ lára rẹ, àwọn ẹbí rẹ lára rẹ, ìtújú ní àgọ́ ara rẹ. Arowoyo, má ṣe gbàgbé òwe Yorùbá tó ní ANJOFE kú, ẹsẹ̀ dá. Bùnmi Ọlábọ̀dé Dìbùnmi lèmi ń jẹ́. Ẹ ṣé púpọ̀ tẹ́tí sílẹ̀ láti gbọ́ àti láti ka ọ̀rọ̀ ìyànjú lédè Yorùbá. Arowoyo Bi Osupa.